Àkọlé ewì òbí bọ́mọ wí. Ẹ̀yin òbí àtàlágbàtọ́ ẹ súnmọ́ bí òǹbí ní àtòǹwó ni mo ní ẹ tara ṣàṣà wá kẹwàá fetí gbẹ́yàwó ọ̀rọ̀. Arúgbó ni mo fi bí ẹ má fọwọ́ kàn án abiyamọ tí kì í fẹ́ kẹ́nu ó kọ́ mọ́. Ṣé bí wọ́n ní kékeré la ti pẹ̀ka ìrókò fíge bá dàgbà tán kọ́ ọwọ́ òlé ìkólúwéré máa ṣì dòrí sakalẹ̀. Ẹ sọmọdé lórí burúkú tán wá ń kígbe ẹ̀fún bẹ́ẹ̀dì ẹ̀fún kọ́ èdìsì kọ́ ṣe ni ẹ sì rántí páfọ́ fà ara yín ni. Àbí ọmọ yín tí ò ṣàgbàfọ̀ tó ń káṣọ wálé ẹ lọ́lọ́ ọlọ́run ni. Tẹ́níjú ńlájà òjàjò bí ẹni gbà lọ́wọ́ ẹ̀ ohun gangan ní ìgárá ọlọ́sà. Ẹ ò rántí ọjọ́ alẹ́kẹ́ fi bọ́mọ wí kó lè mọ̀ póun tí ò dá olórúkọ méjì ìmọ̀nàkà ẹni. Ọwọ́ lẹ fi ń rọmọ lórí ẹni bó bá yá gbọ́n bó bá dàgbà ronú pìwàdà. Ṣé yóò mọ̀ pé ìwà tá a bá gbà ní kékeré a máa le láti gbà lágbà. Àyè ọmọdé ni wèrè dì sí ẹgbà láfilé jáde níwé mímọ́ wí. Fẹsẹ̀ ọmọ rẹ lé ọ̀nà tó tọ́ bó bá dàgbà tán kì yóò yẹsẹ̀ kúrò níbẹ̀ òun lọ̀rọ̀ Ọlọ́run ọba mi sọ. Ẹ jọ̀wọ́ o ẹ̀yin òbí àtòǹwó ni ẹ̀bẹ̀ ni mò ń bẹ̀ yìí. Ẹ kọ́ ọmọ yín láti kékeré kẹ́ ẹ bá lè nísinmi ọjọ́ alẹ́ àní kẹ́ ẹ bá lè ní fọkànbalẹ̀. Àbí ẹ ò mọ̀ pé ọmọ ẹni lọ́lá ẹni dandan sí lówó ilé ẹ̀kọ́ jẹ́ fọ́mọ tó lè ní tìwé tẹ̀sí náà ó sì gbọ́dọ̀ gbẹ́yìn. Tọ́rọ ọmọ tá ò kọ́ òní yóò padà gbélé tá a kọ́ tà. Ṣùgbọ́n ọmọ tá a bí tá a kọ́ ni yóò wúlò bódọ̀la irú wọn ní gbówó ẹni yọ irú wọn sì ní múnú òbí dùn. Kẹ́ẹ̀sì rántí pé alágbàtọ́ lajẹ́ lórí gbogbo ọmọ tó lú fún kó wà wá. Ọmọ tá a bí ìní Olúwa ni ẹ̀bùn pàtàkì ni wọ́n látọwọ́ Elédùà lókè. Ọba Yárọ́bì ló fi ta wá lọ́rẹ ká lè bá àjíyìn níkẹyìn. Tó ìwọ òbí àtàlágbàtọ́ ẹjọ́ kílẹ̀ yìí fẹ́ rò lórí ọmọ tádà ní wáyé fún ọ. Ẹ̀bájọ́pọ̀ ọ̀pọ̀ ọ̀bọ́mọ wí lónìí ká má bàa jẹ̀bi nígbẹ̀yìn ọ̀rọ̀. Torí ọmọ ẹni lọ́lá ẹni ọmọ sì ní gbẹ̀yìn òbí bíná bá kú àfẹ́rú bojú bágẹ̀dẹ̀ bá kú àfọmọtì ẹ̀rọ́pò ni ẹ jẹ́ ká tọ́mọ. Torí ọmọ ẹni lọ́lá ẹni kó lú fún wa bí fún wa tọ́ ká lè jọ jèrè nígbẹ̀yìn. Ọmọ tá a bá rẹ̀ ní bèrè pé ta ni ọ̀dọ́mọdé akẹ́wì tó kọrin ewì sétí yín mo ní tó bá ń bí pàgógó ta ní dún kèrègbè ta ní fọn dùgbẹ̀dùgbẹ̀ sétí ọmọ aráyé ẹ wí fún wọn nílé lóko lẹ́yìn òdi pé Olúfúnmikẹ́ Oyíndàmọ́lá ló wà ní gbàgede ṣe Bọ́lá òye lórúkọ bàbá tó bí mi lọ́mọ àpèlé là pè lákéwé ọ̀rọ̀ tọ̀ bẹ́ẹ̀ sì pè mí Lóyinládùn ẹ̀ńjú Elédùmarè omi ẹ̀kọ́ ní kúkú ṣe ìran ọmọ adárìnwó ló jẹ́ foyín sẹ́nu kó tún rojú kókó kádání wáyé wá fadùn ayé jìnkí gbogbo mùtúnù wá kájọ rí ná kájọ rí ṣe kájọ rí ajé ná lọ́ọ̀dẹ̀dẹ̀ yìí Oyinládùn kì í pé ó dìgbà kan náà.